mọ́ àlùkò tí ń gbére lọlé ọlọ́sà mọ́ gbére lọlé ọlọ́sà mọ́ lékeleke tí gbére lọlé kẹfún ó yá mo ní ọ̀dọ́ ọmọ lọ́jọ́ bí òní ni ọmọ gbére bọ̀ ilé nílé ẹni bí ẹni èèyàn bí èèyàn olóríire ẹni pàtàkì obìnrin tá a fi ń ṣàdúrà fóbìnrin ní sọjọ́ bí lọ́jọ́ tòní òjàre ẹni táwa lẹni tí mò ń perí náà Olúbùkọ́lá Abíọ́dún olórí ibi tó yẹ ṣe bí ìwọ ni mo kúkú kọ́ bẹ́rẹ́ fún Àríkẹ́ Adémọ́ọdá kòjọkòjọ aya bàbá mi ti jẹ́ Samuel Olúṣẹ́gun mo ní ṣe bí ìwọ ni mo kúkú kẹ́ bẹ́rẹ́ fún ó yẹ mo ní aya wọn ló mú Òkìtì. àwọn ọlọmọ olókè méjì takọtabo lórí àgbà òkè náà ń bàbá mú wọ̀dọ̀ ayé pé ìran ta ní jẹ́ bàbá lójú okùn ṣàníde ọkọ tó fẹ́ ọ̀láyà. mama Victor mama Felix mama Christina ó yẹ mo ní mọ́ gbóhùn ẹnu tẹ̀gbìn ni àyájọ́ ọjọ́ òní lọ́jọ́ tá a bí ọ sáyé ọjọ́ tá a kí mama mi Florence Adébíowú kó ewu ọmọ tá a kí bàbá mi ṣí Joshua Alébíowú Ọ̀dọ̀fíàná of blessed memory bàbá tó ṣe bẹ́ẹ̀ tó rẹ̀ ló gbó lọ́jọ́ sí tá a kí wọn kó ewu ọmọ wípé wọ́n kó àlùbáríkà ọmọ tuntun tí wọ́n bí ọjà rẹ̀ ni ó yẹ mo ní mama mi ó yẹ mo ní Àríkẹ́ Adé mo ní bó o bá ń gbóhùn ẹnu mi mama mi ọ̀rẹ́ rẹ pàtàkì mama Adébáyọ̀ mama Adémọ́lá mama Adéjùwọ̀n mama Adébíyì Òjó Àánú Olúwapọ̀ ló ní mọ́ kí ọ dáadáa ó ní ẹ bá mi kí ọ̀rẹ́ mi ó ní ẹ bá mi kálá fọ̀rọ̀ lọ mi ó ní ẹ bá mi kí dáadáa nítorí ẹni làyájọ́ ọjọ́ tá a fi sáyé mọ̀nà ká ẹ̀ ó yẹ mo ní jẹ́ wọ́n sáré délé bàbá tó bí ọlọ́mọ jẹ́ ìrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ délé yeye tó wù ọ́ dàgbà Òṣù Ògúndú jìnnà nílé bàbá rẹ̀ débi táwọn mọ́tò débẹ̀ ńlẹ́ ọmọ wọn lóṣù Ògúndú ọmọ arúgbàrà ṣàlejò ẹ̀rọwọ́ ẹ̀ṣọ́ ọmọ ajé olùjọba ọmọ ajé rojọ́ lọ́jà ọmọ àgbàrá torí èkúrújọ wẹlẹ ọmọ alákòóso ìdẹ kan rẹ̀ lálùjọ òmùjọ ẹ̀sà òmùjọ rẹ̀gbọ́ ọdẹ ìgá àwẹ̀ kókó àánú òmùjọ fẹ́ràn dé tó ń jẹ̀dẹ̀ ṣòroṣòro nílé bàbá kan bí ọlọ́mọ ó yá o ẹ̀yin ló máa gé kaka ọmọ àlà kaka ọmọ wí kaka kọ́ lọ́rọ̀ ó gbọ́ bọ́lọ́rọ̀ ọba gbọ́ngbọ́ kí ni bàbá ìyálàyà ọlọ́rọ̀ fẹ́ ṣe Àríkẹ́ Adé òrẹ́gẹ́lẹ́wà agúnlẹ̀yìn ju obìnrin tí ìṣọjọ́ bí lọ́jọ́ tẹ̀ní ṣe bí wà ni mo kúkú kọ́ bẹ́rẹ́ fún Olúbùkọ́lá Abíọ́dún olórí bàbá mi Samuel Olúṣẹ́gun ìbí tó yẹ ṣe bí ìwà ni mo kúkú kẹ́sí mọ́ gbóhùn ẹnu tèmi ni ó ti ṣọdún ọdún ìjìnà ó ṣe mí nínú owó nínú ọlá nínú àìkúbalẹ̀ ọ̀rọ̀ màmá mi bẹ́tí rẹ bá ń já mọ́ mi kò má má ṣojo Òjó Àánú Olúwapọ̀ mama Adébáyọ̀ mama Adémọ́lá mama Adéjùwọ̀n mama Adébíyì ló ní mọ̀ kí ọ wípé olójú rẹ ò ní fọ́ etí rẹ ò ní di apá rẹ ò ní rọ ìwòye ọdún tó ń bọ̀ wá ní pẹ̀kú ọmọ sí ẹ ó pẹ́ láyé lọ́lá Elédùmarè ojú yóò ní ríbi kò wá síbẹ̀ ẹ bá ṣe pẹ́ láyé tó ẹ ò ní fojú mọ sàré ọmọlọ́lá bàbá mi òkè ìwòye ọdún tó ń bọ̀ àlékún owó àlékún ọlá àlékún ìbùkún àlékún àlàáfíà láṣẹ bàbá mi Èdùmarè mama Victor mama Felix mama Christina ṣé bí ìwọ ni mo kúkú kó bẹ́rẹ́ fún mọ́ gbóhùn ẹnu tèmi ni lọ́lá Elédùmarè ọdún èyí ò ní jáṣe mọ́ lọ́lá bàbá mi òkè. nítorí màmá mi Olúbùkọ́lá Abíọ́dún olórí ibi tó yè ẹ jẹ́ ká máa wí pé ibi tí o gbà kọjá àwọn kan gbà bẹ̀ sọdá oúnjẹ tó máa ra rẹ̀ dán làwọn kan jẹ tẹ̀lé bọ́ ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fún ọ torí òrà àlùgbà ni torí òrà àlùgbà ni irú ìrírí mama Victor ìròrí làwọn kan rí mama Felix ṣùgbọ́n àánú mama Christina ìròrí làwọn kò rí ìgbà. Happy birthday to you Olúbùkọ́lá Abíọ́dún olórí Bítóyè wishes from your lovely darling friend Àánú Olúwapọ̀ Òjó more years to celebrate ìgbà ọdún kan ní hurrah.